Hello. Oro awon Yoruba kan so pe omo yin o sagba fo o n ka so wale e roju ole e mu. Kini ran Yoruba da? E je samoju to iwa ati ise wa. Idi ni pe tele ri ko to di wi pe aye diun to da yi. Awon baba wa ma ni opolopo owo ati iyi fun eni to ba n sise. Sugbon ki la ri lode oni e fe mo bi ton ti rowo e fe mo bi to wo gbade ki won sa ati kowo de bi won tin joye yi church ni won ma je mosalasi agbalagba ti o kehun soro odi dandan yo ketan sare eledumare a ko gbogbo wa mo se amen. Ori apesi yi ni ojo odi ati dana.